Adura ló ṣílẹ̀kùn àná. Adura ló ṣílẹ̀kùn àná. Gẹ́gẹ́ bí ó ti wọ́ Adura olùkọ́ láti lọ́wọ́ wọ́n sí a kẹjá bí ẹ̀mí ọdúnwá Adura ìkẹta ibi tí mò ń lọ òjìnà bàbá mú mi débẹ̀ kíá. Bàbá mú máa débẹ̀ lọ́gọ́ ibi táwọn òjìnà olúwa fún wa ní kíá. Ìbáwọ̀ òjìnà ibi táwọn òjìnà bàbá fún wa ní kíá. Ẹ̀ka tí a tẹríba fún àdúrà. Jehovah. Mímọ́. Jehovah. Mímọ́. Emmanuel mímọ́. Kábíyèsí. Ayérayé Ọlọ́run ìyanu. Olúwa ṣé. Adúpẹ́ lórí ìjọ. Olúwa ṣé. Adúpẹ́ lọ́tùn lósì. Ẹ ṣé o Jésù. Àmọ́jọ́ òní. Ẹ ṣé. Bàbá a fẹ́ lọ sọ̀rọ̀ rẹ kọ́ wa mọ̀ ń sọ. Àmín Jésù. A ti wà lórí tí ń ṣe igi tí ń ṣe àgbélébùú àti tí ń ṣe àga ìwàásù náà. Ọ̀run kọ́ wa mọ̀ ń sọ. Àmín Jésù. Ibi tí a ń lọ òjìnà ẹ̀rí mú wa débẹ̀. Bàbá mú wa débẹ̀ dandan. Mú wa débẹ̀ kíákíá. Wọnú wa. Ọ̀rọ̀ rẹ kó jáde. Àmín. Àdúrà mọ́jọ́ ṣe tiwa ti. Àmín Jésù. Fún aláṣẹ ọ̀run. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Bá mi ṣe hallelujah kan kó jókòó. Hallelujah. Ẹ jẹ́ kí a jókòó. Let's be seated. Ẹ jọ̀wọ́. Please. Mo rọ gbogbo orí kọ̀ọ̀kan. I beseech all of us. Ẹ jẹ́ kí a gbé ìwé ìyè wa jáde. Let's bring out our holy books. Ìdí ṣe Bíbélì wa. Our Bibles. Kí a mú ìdíṣe gègé wa dání. And hold on to our writing pen. Kí a sì mú ìdíṣe ìwé àjákọ wa tí a mọ̀ sí jọ́tà náà sí pẹ̀lú. And our notepad. Kí kájọ máa rìnrìn àjò náà ní lẹ́sẹẹsẹ. Before we embark on ọ̀run náà sì mú wa lájòjà lórúkọ Jésù. Àmín Jésù. Kí ni kókó ọ̀rọ̀ tí mo mú tọ̀ yín wá lónìí? What is that main point I want to do today? Most especially. Ìwọ abiyamọ òdodo. You as a true parent. Obìnrin nìkan kọ́ là ń pè lábiyamọ. It is not only a woman that is called a parent. Àtọkùnrin àti obìnrin náà ni abiyamọ. Both male and female. Àwọn méjèèjì àjọ pọwọ́pọ̀ àjọ bí ọmọ náà. Both of them. Mo sì gbàdúrà lórúkọ Jésù iná ọmọ ò ní jó yín. And I pray that the child you not. Ohun tí mo mú tọ̀ yín wá lónìí ó ṣe kókó. What I have brought for you today is important and it is something important. Tẹ máa lò lọ́sàn. It is something you can use in the morning, afternoon and night. Tẹ máa lò ní ọ̀gànjọ́ òru. And you can use it in the middle of the night. And you use it all times. Kí ni òun náà? What is that thing? Òun náà ni àdúrà. That is prayer. Àkọlé tí ṣe ìwàásù tòní. The topic of a sermon òun ni wípé is gba àdúrà. Pray. Títí tí iṣẹ́ ìyanu yóò fi ṣẹlẹ̀. Till the miracle happens. Gba àdúrà. Pray. Títí tí nǹkan kan yóò fi ṣẹlẹ̀. Till something happens. Gba àdúrà. Pray. Títí tí ire ayọ̀ yóò fi tẹ̀ ẹ́ lọ́wọ́. You get your joy. Mo gbà ládùúà. And I pray that after this sermon, ẹ ò rí àmì. Àmì náà yóò sọ yín dọmọ. Àdúrà yín yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Ìyanu yóò sì ṣẹlẹ̀. And miracles will happen. Mi ò ní gbà wá tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. I won't waste much of time. Torí ọ̀rọ̀ náà pọ̀. Because ṣùgbọ́n it's quite a ó máa gé ní pépèpépèpè. But we shall take it bit by bit. Tí Ọlọ́run bá fún wa ní oore ọ̀fẹ́ àti parí ẹ̀. And if God permits. Ṣùgbọ́n máa ń wù mí. But I would love it. Ká sọ tán. That would finish it ká tó bọ́ sí pele mi. Before we move to the next stage. Ìyẹn lè jẹ́ kí agbọ́lágbọ̀yé. That will make us understand it all. Adẹ̀dùn àpọ̀ àpè lórúkọ Jésù. And to be quite interesting. Mo ní kí ni àdúrà? What is prayer? Àdúrà ìgbàdúrà jẹ́ ìtísí àsìkò tó fi bá ìtísí Ọlọ́run nínú àjò. Prayer is the time we use in embarking on the journey of God. Àdúrà jẹ́ ìtísí ìrawọ́ ẹ̀bẹ̀. It is a time, it is tìrẹ, a pleading of tèmi, your pleas, my tìjọ, pleas, and the churches, tìpínlẹ̀, the states, torílẹ̀-èdè, the nations, sí ìtísí Ọlọ́run, to God, lórí ohun tí a fẹ́, on what we want, ohun tí a kò fẹ́, on what we do not want, what we want, ìtọ́jú ẹ̀dùn ọkàn wa, and that which hurts us. Òun ni à ń pè ní àdúrà. That is what we call prayers. Olúwa kó gbọ́ ìgbé àti ẹ̀bẹ̀ wa. And may God accept our prayers. Mo fẹ́ kí a wò ó
And I want you to see àdúrà ní agbára púpọ̀ jù. that prayer is quite nítorí ńlá fi sọ pé gba àdúrà. God, the Bible also says to pray without ceasing till that thing happens, till your miracle happens, you get the miracle you get your glory, until your story becomes a joyful one. Please, for the Bible readers, I want you to be in the Spirit so that you can read fast. Let's look at the book of Psalms. Psalm 5 from verse 1 to 3. Fi etí sí ọ̀rọ̀ mi Olúwa. Fi etí sí ọ̀rọ̀ mi Olúwa. Kíyèsí àròyé mi. Kíyèsí àròyé mi. Consider my meditations. Fi etí sí ohùn ẹkún mi ọba mi. Fi etí sí ohùn ẹkún mi. Listen to the voice of my cry. Ọba mi àti Ọlọ́run mi. Ọba mi àti Ọlọ́run mi. My King and my God. Nítorí pé ọ̀dọ̀ rẹ ni èmi ò máa gbàdúrà sí. Ẹ dúró. Fi etí sí ìdí sí ohùn ẹkún mi àti ẹ̀bẹ̀ mi. Give ears to my cry. Kí ni a sọ fún wa sí àní ẹ̀bẹ̀ jẹ́ ìdí sí àdúrà? I said your cries for prayers. Bẹ́ẹ̀ni àbẹ́ ẹ̀kọ́. Isn't it so? Ó ní ọ̀dọ̀ rẹ ni èmi yóò máa gbàdúrà sí. For unto you will ọ̀dọ̀ Ọlọ́run náà máa gbàdúrà sí. Kò kí ń ṣe ọ̀dọ̀ èṣù. Not unto the devil. Ohùn mi ni ìwọ ó gbọ́ ní òwúrọ̀, Olúwa. Ohùn mi ni ìwọ yóò gbọ́ ní ìdí ṣe òwúrọ̀. My voice shall you hear in the morning. Tẹ̀síwájú. Ní òwúrọ̀ ni èmi ò máa gbàdúrà mi sí ọ, èmi ò sì máa wòkè. Bẹ́ẹ̀ni. Nítorí tí ìwọ kì í ṣe. Ẹ dúró. Èmi ò máa gbàdúrà mi sí ọ. I will pray to you. Èmi ò sì máa wòkè. And I will look up. Fún ìdí ṣe. For that. Ìdí ṣe ìdápadà, ìdí ṣe èrè. That which is called restoration and àdúrà tí mo ti gbà. Ìdí ni a fi sọ fún wa pé ohùn mi ni èmi yí ohùn mi ni ìwọ yóò máa gbọ́ ní ìdí ṣe òwúrọ̀. My voice is that which you would hear. Ìwọ lèmi ò máa gbàdúrà sí. And I will pray unto you. Fún ìdí ṣe ìrawọ́ ẹ̀bẹ̀. For that which is called praying. And I will look up. Àsìkò kan wà. There is a time a ó fi gba àdúrà. that we pray. A ó wá dúró. And we will stand. Fún ìdí ṣe èsì àdúrà. For some minutes for prayers. Ohun tí a ń sọ níbẹ̀ yẹn nìyẹn. That is what we are talking about. Síwájú sí. Furthermore. Ẹ jẹ́ kí a wo ìdí ṣe agbára àdúrà. Let's look at the mightiness Iṣẹ́ wo of ni àdúrà ń ṣe? What is the function of praying? Ẹ jẹ́ kí a wo ìdí ṣe iṣẹ́ àwọn àpòstólì. Let's look at the book of Acts. Orí kẹta. Chapter 3. Ẹsẹ̀ kẹfà. From verse 6. Títí dé ìkeje. Pétérù sì wí pé. Pétérù wí pé. Fàdákà àti wúrà èmi kò ní. Fàdákà àti wúrà ni kò ní. Silver and gold I do not have. Fàdákà àti wúrà èmi kò ní. Fàdákà àti wúrà ni kò ní. Ṣùgbọ́n ohun tí mo ní èyí ni mo fi fún ọ. Ohun tí mo ní òun ni mo fi fún ọ. But what I have I give to you. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. In the name of Jesus. Kristi ti Násárẹ́tì. Kristi ti Násárẹ́tì. Christ of Nazareth. Dìde kí o ṣe kí ni? Rise up and do what? Dìde kí o ṣe kí ni? Rise up and do what? Mo gbàládùá lórúkọ Jésù. And I pray for you today that. Gbogbo ẹ̀yin tí ayé ti dájọ́ kó. That every one of you that the word has ní orúkọ Jésù. That in the name of Jesus that you should rise. Gbogbo adágún odò tí ń bẹnu ayé yín. Ní orúkọ Jésù kó máa parẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ ti jókòó. Mo gbàládùá lórúkọ Jésù ẹ dìde. And I pray that you should rise. Kí ni ohun tí à ń sọ? What are we saying? Tí a bá wò ó. If you look at it. Iṣẹ́ ìyanu kan. There is this òun ni miracle. Pétérù ṣe níbẹ̀. It's a miracle that Peter performed in the power of his prayers. Àṣẹ ọ̀rọ̀. The authority in the word. Ìgbàgbọ́. And in faith. Tí a bá wò ó. If you look at arákùnrin kan wà. There was a man. Tí ó máa ń dúró ní ìtísí ẹnu ọ̀nà ti tẹ́ḿpìlì Ọlọ́run. That sits at the temple of the Ìtí à ń pè ní beautiful gate. What that is called the beautiful gate. Gate rere. The beautiful gate. Ó máa ń dúró níbẹ̀. He sits there. Alágbèéní. He was a beggar. Láti tọrọ bárà. He was an alms beggar. Lọ́wọ́ àwọn tó bá fẹ́ wọnú tẹ́ḿpìlì Ọlọ́run. He begged from those who go to the temple. temple. And when Peter and John were coming, he saw them. Ó wò wọ́n ní ẹ fún mi lówó. He looked at them and told them to give him money. And they looked at him. And they said, look at us very well. Ó ní wúrà àti fàdákà ní òní kò ní. Gold and silver we do not have. Oníṣùgbọ́n kí ni tó bá mi kà á sí. Pétérù sì wí pé. Pétérù wí pé. Fàdákà àti wúrà èmi kò ní. Fàdákà àti wúrà kò ní. Silver and gold have I none. Ṣùgbọ́n ohun tí mo ní mo fi fún ọ. But what I have I give to you. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Dìde kí o sì máa rìn. Dìde kí o sì máa rìn. Rise up and walk. Ó sì fà ní ọwọ́ ọ̀tún. Ó gbé dìde. Ẹ ṣe ẹ̀dánu dúró.
ohun tí a ń sọ níbẹ̀ agbára àdúrà ni. What we were being told. Ìwọ náà gba àdúrà. You also pray. Gba àdúrà. You pray. Kí ìṣẹ̀lẹ̀ ńlá kó lè ṣẹlẹ̀. You should pray so that kí ìrìn ayọ̀ kó lè tẹ̀ ẹ́ lọ́wọ́. Ẹ wo ọjọ́ tí ti ṣe alágbèé tó ti ń bá kiri. Ṣùgbọ́n ní ọjọ́ náà ó rí àánú gbà. Àdúrà ṣiṣẹ́ ìyanu nínú ayé ẹ̀. Àdúrà yóò ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ̀. Ẹ jẹ́ kí a tún tẹ̀síwájú. Ẹ jẹ́ ká wo ìtí ṣe ìwé iṣẹ́ àwọn àpọ́stólì orí 4 ẹsẹ̀ 13 ẹni 21 Acts 4 verse 31. Nígbà náà nígbà tí wọ́n gba àdúrà tán. Nígbà tí wọ́n gba àdúrà tán. Ibi tí wọ́n ti péjọ pọ̀ sí ó mì tìtì. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. Wọ́n sì ń fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Níbi tí wọ́n ti péjọ. Where they gathered tí wọ́n ti gba àdúrà. And prayed. Ibẹ̀ mì tìtì. The place shook. Gbogbo wọn kún fún ìtísẹ̀ mímọ́. And they were filled with the Holy Spirit. Ẹ̀mí balẹ̀ orí kọ̀ọ̀kan. The Holy Spirit met with them. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ Ọlọ́run. And they spoke the word of God. Olúwa ò ní kọ̀ ìpéjọpọ̀ wa. Àmín Jésù. Torí pé Olúwa ò kọ̀ ìpéjọpọ̀ àwọn ènìyàn mímọ́. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀. But what happened? Nínú ibi tí a ń sọ̀rọ̀ yìí. In this place we're talking about. Òun ni wípé. Is that àdúrà ní agbára púpọ̀. Prayer is quite mighty. Àdúrà ní agbára púpọ̀. Prayer is quite effective. Àdúrà ní agbára púpọ̀. Prayer is quite powerful. Kò sí ohun tí àdúrà ò lè ṣe. There is nothing prayers cannot do. Ṣé àmọ̀ pé ìdí ṣe àwọn arákùnrin nì nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Olúwa tán kí ìdí ṣe ìyìn rere. You know those when they started evangelizing. Àwọn ènìyàn wọn bínú. People were angry. Wọn kò fẹ́ gbọ́dọ̀ wọn. They didn't want to listen to them. Wọ́n gbé wọn sínú túbú. They were imprisoned. Ṣùgbọ́n. But. Ó sọ fún wọn wípé. He told them. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run. That the word of God. Ó ní báwo ni kí ó ṣe rí. That how báwo ni ìbá ṣe rí. Èwo ni yóò yẹ kí a gbà nínú ìtíṣe ọ̀rọ̀ ènìyàn. Which are we supposed to accept between the words of man and that of God? Wọ́n jù sínú túbú. And they imprisoned him. Ṣùgbọ́n ó sọ fún wọn wípé. But he told them. Èyí tó jẹ́ òtítọ́. But the truth. Òun ni òun ń sọ. Is what he was telling them. Èyí tó lè gba ìwọ sílẹ̀. That could save you. Òun lòun ń sọ. That is what he's telling you. Ìtíṣe ìgbàlà. That is the salvation. Is that he has brought. And they saw that. Ó sọ̀rọ̀ ìyè. He has spoken. Ó sọ̀rọ̀ ìgbójú. He speaks life. Wọ́n wo ìtíṣe ẹ̀ṣẹ̀. And they looked at the sin. Àti ẹ̀sùn. And tí wọn yóò fi kàn. And they looked at what to say to him. Wọ́n ṣe kíni. And when the time came, they left him. Wọ́n péjọpọ̀. They gathered. Wọ́n kóra wọn jọ. And they kò sọ wípé ńgbà tí Olúwa ti gbé ògo fún mi. But he didn't say when the Lord has given me the glory. Let me go home. Kò sọ bẹ́ẹ̀. He didn't say that. Wọ́n kóra jọ. They gathered again. Wọ́n tún lọ gba àdúrà. And they went to pray. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And they thanked God. Fún ti ṣe iṣẹ́ ìyanu. For the miracle. Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ o. And it happened there. Wọ́n gba àdúrà. They prayed. Ilẹ̀ mì tìtì. And the ground shook. Ẹ̀mí wọn bà lé wọn. The Holy Spirit fell on them. Wọ́n ti sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà. And they spoke with boldness. Ẹ̀mí mímọ́ ìdí yóò jẹ́ kí ayé rẹ yóò tòrò. Ìdí yóò tọ́ sọ́nà. Tí yóò jẹ́ kó sọ̀rọ̀ ìgboyà. Tí yóò jẹ́ kó sọ̀rọ̀ ìyè. Tí ẹ̀rù òfin ní bà ẹ́. Tí ìrìn àjò yóò fi gúnlẹ̀ sí ti ṣe èbúté ayọ̀. Olúwa yóò gbé wọ̀ ẹ́ lónìí. Àmín Jésù. Bẹ́ẹ̀ bù ẹ̀mí mọ́ràn lónìí ní orúkọ Jésù. Àmín. Kí ni ohun tí à ń sọ? What are we talking about? À ń fi yẹra wa wípé. We are trying to make us understand that we should pray. Ẹ gba àdúrà. We should pray. Títí tí ìṣẹ̀lẹ̀ ńlá yóò fi ṣẹlẹ̀. Till something great happens. Títí tí ìrìn ayọ̀ yóò fi tẹ̀ ẹ́ lọ́wọ́. Till you get that joyful thing. Sátánì. Satan. Sátánì. Satan. Èṣù. The devil. Ẹni ègbé. The cursed person. Ẹni ẹ̀kọ́. That rejected person. Kò fẹ́ kí a ṣe kíni o. Does not want us to pray. Kò fẹ́ kí èmi kó gbàdúrà. It doesn't want me tó bá tẹ̀ ń gbàdúrà. And when you pray. Ó fẹ́ gbàdúrà lọ́wọ́ rẹ. He wants to take the prayer. Ìwọ abiyamọ òdodo. And you as a parent. Rántí ọjọ́ òní. Remember today. Lọ di ìtísí àmùrè àdúrà. Remember the glory of prayer. And begin to pray. Lọ́sàn-án. In the afternoon, in the morning, lálẹ́, and at night, láìsàárẹ̀, without ceasing, ní gbogbo ìgbà, at all ní ìgbà times, gbogbo, at all lórí ọmọ, times, over your lórí child, ọkọ, over your lórí husband, aya, over your lórí wife, àdáwọlé, over your lórí divorce, iṣẹ́. over your work. Àdúrà dára púpọ̀ jù. Prayer is a very good thing. Àdúrà dára púpọ̀ jù. Prayer is a very good thing. O ní àdúrà dára púpọ̀ jù. I said prayer is a very good thing. Ẹ jẹ́ kí a wo ìtísèwé Matthew. Let's look at the book of Matthew. Chapter 26. Chapter 26. Verse 30. Verse 30. Ẹ jẹ́ ká rọ́ọ̀ṣì ẹ̀ títí dé wọ 41. Nígbà tí wọn kò sì kọ orin kan. Nígbà tí wọn kò sì kọ orin kan tán. Nígbà tí wọn kò sì kọ orin kan tán. Matthew 26 36. Nígbà náà
ni Jésù bá wọn. Yes. Wá sí ibì kan tí à ń pè ní Gẹ́stímánì. Yes. Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé. Ẹ jókòó níhìn-ín. Bẹ́ẹ̀ni. Nígbà tí mo bá lọ gbàdúrà lọ́hùn-ún. Ó sì mú Pétérù àti ọmọ Sébédè. Bẹ́ẹ̀ni. Méjèèjì pẹ̀lú rẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí banújẹ́. Máa wí. Ó sì bẹ̀rẹ̀ sí rẹ̀wẹ̀sì. Nígbà náà ni ó wí fún wọn pé ọkàn mi balẹ̀ gidigidi. Bẹ́ẹ̀ni. Títí dé ikú. Ẹ dúró níhìn-ín. Kí ẹ sì máa bá mi ṣọ́nà. Ẹ dáwọ́ dúró. Ẹ wo situation tí Jésù tó wà ní ìtìsí àkókò náà. Look at the situation Jesus Christ was at that time. Ó ń fẹ́ àdúrà. He wanted prayer. Òun náà ń gba àdúrà. And he was praying. Ó sì sọ fún ìtìsí ọmọlẹ́yìn rẹ̀. And he told his disciples. Tẹ̀síwájú. Ó sì ń lọ síwájú díẹ̀. Ó sì dojú bọlẹ̀, ó sì ń gbàdúrà wípé. Bàbá mi. Bẹ́ẹ̀ni. Bí ó bá lè ṣe. Bẹ́ẹ̀ni. Jẹ́ kí agọ̀ yìí kí ó kọjá lórí mi. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n kì í ṣe bí èmi ti ń fẹ́. Bí kò ṣe bí ìwọ ti fẹ́. Ẹ dáni dúró, ẹ bá wa lọ sí 40:41. Ó sì tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá. Bẹ́ẹ̀ni. Ó bá wọn. Wọ́n ń sùn. Wọ́n ń sùn. Ẹ dúró. Ṣé ẹ rí iṣẹ́ tí èṣù ń ṣe? Can you see what Satan was doing? Ṣé ẹ rí iṣẹ́ burúkú tí ètù ń ṣe? Can you see what the devil does? Ní àkókò tó yẹ kó máa gbàdúrà. At the time they were to be praying. Wọ́n ń sùn. They were asleep. Jésù Kristi padà wá. Jesus Christ Ó came bá back. wọn ń sùn. And he met them Ǹjẹ́ ó yẹ asleep. kí wọ́n máa sùn? Were they supposed Ní to àkókò sleep? àti ìgbà náà. At that Ṣùgbọ́n time. ẹ wo iṣẹ́ tí èṣù ń ṣe. But look at what the Ó devil kùn wọ́n lórun. does. Tẹ̀síwájú. He made them sleep. Ó sì wí fún Pétérù pé kí n la ẹ̀yin kò hàn lè bá mi ṣọ́nà ní wákàtí kan. Ẹ máa ṣọ́nà kí ẹ máa gbàdúrà. Ẹ ṣe ó ní ẹ máa ṣọ́nà kẹ̀sì máa gbàdúrà. Ẹ máa ṣọ́nà kẹ̀sì máa gbàdúrà. Kò sẹ́ni tó ìgbà tàbí àkókò tọkọ yẹ wọlé dé. Ẹ máa ṣọ́nà. Ìfúnra ìṣọ́nà àmọ̀gbà tí ti ṣe ọkọ ìyàwó lèdè. We do not know when the bridegroom would come. Nítorí náà ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa gbàdúrà. That is why we should be Ẹ má jẹ́ watchful ká and fi praying. ìtíṣe àdúrà wa ṣàwàdà. We should not joke Ẹ with má our jẹ́ ká fi prayers. ìtíṣe ọwọ́ yọ̀bẹ ká mú ìtíṣe àdúrà wa. Not throw away our prayers. Ohun tẹ̀mí ń bá ìwọ sọ lónìí, What I am telling you ọkùnrin this àti morning, obìnrin, both men ọmọdé and àti female, àgbà, young and òní old, wípé ẹ máa gbàdúrà that you should láì pray rẹ̀wẹ̀sì, without ceasing, láì sàárẹ̀, without ẹ ceasing. máa gbàdúrà You should pray títí tí till ìrẹ̀ ayọ̀ yóò fi tẹ̀ ọ́ lọ́wọ́. you get your joy. Ẹ jẹ́ ká wòwe Romans. Ẹ jọ̀ọ́ ẹ máa bá mi kó àwọn ẹsẹ̀ sílẹ̀ ẹ lọ mú lò tẹ́ bá délé. Romans 6:63. Romans 8:26. Romans 8. Bẹ́ẹ̀ gẹ́gẹ́. 26 to 27 years. Bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ní ẹ̀mí. Bẹ́ẹ̀ni. Pẹ̀lú sì ń ran àìlera wa lọ́wọ́. Nítorí a kò mọ bí a ti ń gba àdúrà gẹ́gẹ́ bí ó ti yẹ. Ṣùgbọ́n ẹ̀mí tìkára rẹ̀ ń fi ìrora tí a kò lè fi ẹnu sọ bẹ̀bẹ̀ fún wa. Ẹni tí ó sì ń wá inú ọkàn wò, ó mọ ohun tí inú ẹ̀mí, nítorí tí ó ń bẹ̀bẹ̀ fún àwọn ènìyàn mímọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ẹ ṣe ẹ̀mí ni a fi ń gba àdúrà. We pray with the spirit. Ara kò lè gba àdúrà. The flesh cannot pray. Ẹ̀mí ló ń gba àdúrà. The spirit prays. Olóyìnbó á ní the deep calls to the deep. Ara kò lè gba àdúrà, ẹ̀mí ló lè gba àdúrà. Flesh cannot pray. Ó ní ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí fẹ́ mo fẹ́ bẹ̀rù lórí mi, mo fẹ́ ṣẹ́gun ní ìrìnàjò, Mo fẹ́ kọ́ tàbí tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. ó ní ìdí ẹ̀mí mímọ́. You need the Holy Ẹ̀mí Spirit. máa bá ẹ rìnrìn The àjò. Holy Spirit will work with Mo you. sọ wípé mo fẹ́ máa ṣe ní kánmọ́kánmọ́. I told you I want to make it. Ṣé rí ìtísí àdúrà ní àsìkò tí a lò pẹ̀lú ìtísí Ọlọ́run? So the time of praying, the time you spend with God. Nínú ìtísí ibùdó ìtísí ìtẹ̀dó àdúrà. In the habit of prayer. Olóyìnbó sọ wípé ó ní prayer is time invested in the corridor of power. Hallelujah. Hallelujah. Ó ní àdúrà, ó ní àkókò
Ìjà fi bọ́lọ́run ṣòwò. Prayer is the time you invest in working with God. Ní ìtí ṣe gbàgede agbára nínú Ọlọ́run. Mo gbàládùá ọ̀run á gbé agbára wọ̀. Àmín Jésù. Ṣé rí agbára kan kò sí láì jẹ́ wípé o gba àdúrà. There is no power without praying. If you do not walk with God, if you have not created time to walk with the Holy Spirit and you pray, Àmín Jésù. Mo ní àdúrà yín máa gbà lórúkọ Jésù. Àmín Jésù. Ṣé rí ìwọ gẹ́gẹ́ bí onígbàgbọ́? You as a believer, tó o bá lè gba àdúrà, if you cannot pray, onígbàgbọ́ náà ti di òkú. That believer is a dead person. Gbogbo ìṣòro tí a ní, all the problems you have, ìdí ṣe ẹ̀ṣẹ̀ tó ga jù, that is a sin that is ìdí ṣe wàhálà tó ga jù, that is the biggest of your problems, ẹ̀ṣẹ̀ àìlè gba àdúrà, is the sin of the inability to pray. A prayerlessness life. Ní gbàdúrà kẹ́ tó gbàdúrà. Àmín Jésù. Mo ní ní gbàdúrà kẹ́ tó gbàdúrà. Àmín Jésù. Mo ní ó yẹ ká máa ṣe kíni? Ó yẹ ká máa gbàdúrà. We should pray. Ẹ máa bá mi ká lọ. Mo fẹ́ sọ fún yín. I want to tell you. Báwo ni a ṣe ń gbàdúrà? How do we pray? Ẹ jẹ́ ká lọ sí ìtìsí ìwé 1 Samuel 12-23. 1 Samuel. Chapter what? Chapter 12-23. Pẹ̀lúpẹ̀lú. Bẹ́ẹ̀ni. Bí ó ti ṣe. Sorry. Pẹ̀lúpẹ̀lú. Yes. Bí ó ṣe ti èmi ni. Bẹ́ẹ̀ni. Kí a má rí i pé èmi sì dẹ́ṣẹ̀ sí Olúwa ní dídẹ́kun gbàdúrà fún yín. Èmi ò sì kọ́ yín ní ọ̀nà rere àti títọ́. Olúwa ní òun yóò kọ́ wa ní ìtíṣe ọ̀nà rere. The Lord says they will teach us the good and the right way. Ẹ jẹ́ kí a tún wo ìtíṣe ìwé Psalm 66:17. Ní kánmọ́kánmọ́ ẹjọ́ Psalm 66:17. Èmi fi ẹnu mi kígbe pè é. Èmi fi ẹnu mi kígbe pè é. Èmi ò sì fi ahọ́n mi bùyìn fún. Èmi yóò fi ahọ́n mi bùyìn fún. Kí ni ohun tí a fẹ́ kọ́ ń bí báyìí? What are we ohun tí a fẹ́ kọ́ ni wípé what we want to learn tó o bá ń gba àwẹ̀, if you fast, bó o bá gbà á and you pray látàárọ̀ di ìrọ̀lẹ́, tó o bá ké pe Ọlọ́run, if you do not call on the Lord, lásán lórí asán ni. it is all in tó o bá jí vain. lóru, If you wake up in the tó o bá lọ midnight fẹ́ ṣèṣọ́ òru, and you want to tó o pray kàn torí léńgbélèǹgbélèǹgbélèǹgbé, and you're just mumbling tó o gba àdúrà, and you have not prayed, ó ń tan rẹ̀ jẹ ni. you are only Ó deceiving ní yourself. pé It says call yóò on dá ọ him lóhùn, and he will answer kankun, òun yóò sí and fún he ọ. will open. Kí ni ohun tí a sọ níbẹ̀? Ó ní lanu rẹ kó gba àdúrà. It says open your Àtúwà fi mouth and cross pray. kan sí. Ó ní yìn. It says pray. Àwọn ẹlòmíràn àmàdúrà gbà o. Some of us do not know how to Ẹlòmíràn máa pray. gba àdúrà. Mò ń bọ̀ Some lórí people yẹn. will pray A and máa gba àdúrà some people pray bí ẹni wípé ó ń bá Ọlọ́run jà. like they are A fighting máa with gba àdúrà. God. A máa They ṣèlèkùn pray sí Ọlọ́run. and they start A máa gba àdúrà. fighting A God. máa halẹ̀ mọ́ Ọlọ́run. keep praying and they Níwọ̀n ìgbà tó yẹ kí o lọ ní challenging God. ìtíṣe ìrẹ̀lẹ̀. And when Tí you o bá lọ sí ìtíṣe ààfin ọba when you go to àbí the ọ̀dọ̀ king's gómìnà palace tó bá débẹ̀ wá or to the tẹríba. governor's office, Ó ṣe you tẹríba bow. Why not pẹ̀lú bow ìtíṣe Ọlọ́run rẹ. with your Ẹ jẹ́ ká God wo before your God? ìwé Matthew 6:5-13. Matthew 6. Bẹ́ẹ̀ni, má ṣe dàbí àwọn àgàbàgebè nígbà tí ìwọ bá ń gba àdúrà. Ṣé ń gbọ́? Ṣé ó yé yín? Kí àwọn ènìyàn kó lè wá rí wọn. Àwọn ẹdúró mọ̀ ń bọ̀ ọ̀yá mi. Ẹlòmíì tó bá ń gbàdúrà àdúrà ṣe kárí mi ni. Kí wọ́n mọ̀ wípé Kìrìsìtẹ́nì ni. Some people pray so they will be Ẹlòmíì known gbogbo àwọn as ceremonial dress pátápátá. Some people love Òun ló máa ceremonial gbé wọ̀. dresses. That is what Àwa they dúró wear. níbi tí wọ́n ti máa rí. Then they stand at places they Irú will see àdúrà them. kọ́lá ẹ tẹ̀síwájú. Wọ́n ti gba èrè wọn. They have their rewards. Tẹ̀síwájú. Ṣùgbọ́n ìwọ tó bá ń gbàdúrà wọ ìyẹ̀wù rẹ lọ. Tó o bá ṣẹlẹ̀kùn rẹ mọ́ra rẹ gbàdúrà sí bàbá wa tí ń bẹ ní ọ̀run.
bàbá tí ó rí ohunkóhun tí ó sì sọ fún wọn ní gbangba yóò tú àṣírí èṣù ọ̀ṣun àtàjẹ́. tẹ̀síwájú tí ẹ bá ń gbàdúrà ẹ má ṣe àtúwá asán àtúwí asán tóyìnbó ń pè ní tautology. You keep on repeating the same thing. Nǹkan kan náà ló ń sọ. Àwọn ọ̀rọ̀ tí ò ṣe wọ́n ní kó wá ṣe testimony ó ń sọ story. Kí ni tọ́lọ̀ ń ṣe? Sọ ní kánmọ́kánmọ́. Go straight to the point. Bẹ́ẹ̀ náà ni àdúrà náà rí. That is the same way you do your prayers. Ẹ jẹ́ ká tún wò tí ṣe ìwé 1 Corinthians 14:15. Ìwé Kọ́ríńtì kìíní orí 14 ẹsẹ̀. Ǹjẹ́ kí ni rẹ̀? Èmi ò fi ẹ̀mí gbàdúrà. Èmi ò fi ẹ̀mí gbàdúrà, èmi Ọlọ́run, èmi ni Ọlọ́run tá à ń sọ nìyẹn. Èmi ò sì fi òye gbàdúrà pẹ̀lú. A ó fi òye gbàdúrà pẹ̀lú. And I'll pray with understanding. Èmi ò sì fi ẹ̀mí kọrin. Èmi ò fi ẹ̀mí kọrin. And I will sing with the spirit. Èmi ò sì fi òye kọrin pẹ̀lú. Ẹ ṣé púpọ̀. And I will sing with understanding. Àlàyé lórí báwo ni a ṣe ń gbàdúrà. It is an explanation on how to pray. Ta ni ó yẹ kí a gbàdúrà sí? And the second is whom do we pray to? Who should we pray for? Àwọn wo ni ó yẹ ká gbàdúrà fún? Who are the people we should pray for? Ẹ jẹ́ ká wo ìtísé Romans 15:30. Romans 15. Ìwé Róòmù. Kíákíá. Ẹjọ mọ̀ ń bọ̀ ẹjọ kí ẹnìkan kó máa wá ìtísé 2 Corinthians 1:11 sílẹ̀ 15:30 la wà ń sìn ó yá. Mo bẹ̀ yín ará torí Olúwa Jésù Kristi kí ẹ bá mi làkàkà nínú àdúrà yín. Ẹ tẹ̀ ẹ́ máa kà. Kí a lè gbà mí lọ́wọ́ àwọn aláìgbọràn. Ká gbà mí lọ́wọ́ àwọn aláìgbọràn. Ní Judea àti kí iṣẹ́ ìránṣẹ́. Hallelujah. Kí ni ó tẹ́ à ń sọ àwọn wo ni ó yẹ kí a gbàdúrà fún? Àwọn tí ó bá béèrè fún ìtísé àdúrà, àwọn tó wà ní ìtísé ìṣòro. Those who are in problems. Ẹ jọ ṣé ẹ ti bá wa rí 2 Corinthians. Ẹ̀yin pẹ̀lú ń fi àdúrà yín ṣe ìrànlọ́wọ́ fún wa. Ṣé ń gbọ́? Pé nítorí ẹ̀bùn tí a fi fún wa láti ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kí ọ̀pọ̀lọpọ̀ kí ó lè máa dúpẹ́ nítorí wa. Ṣé ń gbọ́? Ok, ẹ jẹ́ ká tún lọ sí ìtúnṣe ìwé Jacob James 5:13-15. James. Inú ẹnikẹ́ni abàjẹ́ nítorí yín bí. Jẹ́ kí ó gbàdúrà. Inú ẹnikẹ́ni ha dùn. Jẹ́ kí ó kọrin mímọ́. Kí ó kọrin mímọ́ kó gbàdúrà. Ẹnikẹ́ni ń ṣe àìsàn nínú yín bí. Ẹ ṣé. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ń ṣe àìsàn. Whoever that is sick. Àìsàn póríṣiríṣi. We have different kinds of illnesses. Àwọn ẹni tí Bíbélì ní kí a máa gbàdúrà fún ni eléyìí. These are the people the Bible says we should pray for. Ẹ ṣé púpọ̀. Ìpele kẹta. And the third stage. Ó ní wípé báwo ni a ṣe ń gbàdúrà àbí ní ìgbà wo ni a máa ń gbàdúrà. When do we pray? Tí a mọ̀ sí how often do we pray? Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí. Ẹ jẹ́ ká wo ìtísé ìwé Ephesians ìwé Éfésù chapter 6:18. Pẹ̀lú. Gbogbo nínú ẹ̀mí kí ẹ sì máa ṣọ́ra nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́. Ẹ ṣé. Ìwé mímọ́ jẹ́ kí a mọ̀ wípé ó ní ní gbogbo ìgbà kí ìgbà ní ìgbà gbogbo ní kí a máa gbàdúrà tẹ̀mítẹ̀mí kí a sì máa wà nínú ẹ̀mí. And we should also be in spirit. Ẹ jẹ́ ká wo ìtísé ìwé 1 Thessalonians 5:17. Ìtí Thessalonica là ń pè ní Yorùbá. Ẹ jẹ́ ká wo. Ẹ máa gbàdúrà ní àìsinmi. Ẹ máa gbàdúrà ní àìsinmi. Pray ceaselessly. Ẹ máa gbàdúrà láì sàárẹ̀. Ẹ máa gbàdúrà láì rẹ̀wẹ̀sì. Ẹ tẹ̀síwájú. Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo. Ẹ ṣé. Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nínú Kristi Jésù fún yín. Ẹ ní sùúrù.
ìwé mímọ́ ní pé ẹ jẹ́ ká máa dúpẹ́. The Bible tells us to give thanks. Ọlọ́run rẹ kò gba owó. Your God doesn't take money. Ọlọ́run rẹ kò gba obì. It doesn't take Ọlọ́run rẹ kò gba ìkọ́kọrẹ́. It doesn't take food. Bí kò ń ṣe yí pé ọpẹ́ ló ń jẹ rẹ, ọpẹ́ ló ń jẹ rẹ, èyí jẹba, èyí jẹ kọ́kọrẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ. Ìwé mímọ́ ó ti